Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, subscribe, hete. My message this afternoon is not towards Nigerian as a whole, but towards my fellow brothers and sisters, my mothers and fathers in the Southwest, called the Yorubas. The Yorubas, what is the problem with you? What is wrong with you? Who has placed a curse upon you, the Yorubas? Who have the Yoruba people offended? Why are we like this? I'm only telling you plainly, factually, that it is not the Hausas or the Hausa Fulanis that are your enemies. Your enemies are within. The enemy of the Yorubas are the Yorubas themselves, who have been responsible for Awolowo not making him to be the president of Nigeria. It is the traitors among the Yorubas. It is the bastards among the Yorubas. We know them. We read history. We know everything. Somebody like me, I happen to be one of the first pioneer members of free primary education in 1955. I can speak a lot about Nigeria, about the Western region. Myself and even the present head of state, General Muhammadu Buhari, we are in the same age bracket. We are over 70. We are both over 70. So I can speak authoritatively with the political situation of Nigeria. I don't want to go far about when we were amalgamated in 1914 or thereabout. But let me just continue to speak of when the Southwest had their autonomy, when we were ruling ourselves, when we were developing in our space. What happened? What brought us to where we are today? It is the Yoruba within the Yorubas, the enemy within the Yorubas. We started very well. The Western region, we have television before the Federal Republic of France. Where are we today? Our education is comatose. The bacchanals, our infrastructure. We are already down. They say, who is on the ground? Fear no fall. We are already falling. We are falling. We are down. Yorubas are down. And the traitors among us are responsible for this. And they don't care what happens to the Yorubas. The legacy of our forefathers have been destroyed. And they are so happy with it. I give kudos to the leaders that are still within us, who are still alive. Professor Akitoye, kudos to you. The Baba Adebanjos, kudos to you all. We hear your activities. We hear what you are doing as patriotic Yoruba sons. We have some women too. But back you, the bastard among us, the traitors among us, cannot allow us to go unless we deal with them, unless we mark them down. Don't focus on the Hausas, on the Yoruba, on the Fulanis. Focus on the enemy within the Yoruba eclipse. We have them in abundance who are our enemies. We don't want our children to move forward. Look at our children. Look at graduates. Where are they? They become fraudsters. They become ritualists. They become internet fraudsters. For goodness sake, how could people be so wicked? How could people be selling their people to slavery? The Yorubas, rise up. Sharpen your eyes. Open your eyes very well. Sharpen your brain. Look inward. When you continue to say, yes, you want to go, where do you want to go? But if the opportunity comes, I can tell, let me just send this note of warning to those who are leading us, the political leaders in Nigeria today. There's a proverb that says, the sluggishness or the slowness of a lion does not connote cowardness. The Yorubas, we're not coward at all. If you want to fight, we know the way to fight.
We fight with intellectual sagacity. We fight with everything that is in our armory. We're not cowards. We're only taking time. And the crops of leaders we have in Nigeria today can save Nigeria by total restructuring Nigeria, a total federalism. Everything short of that will not pay Nigeria. Nigeria is sick right now. Nigeria is sitting on a keg of gunpowder. It can explode anytime. Nigeria is sick. Nigeria is in the ICU, intensive care unit. Nigeria is being supported a life machine. And if we allow this machine to switch off, that's so calamitous for Nigeria. So don't let us think about war. War is not ideal. I'm a man of God. I don't pray for war. I don't pray for bloodletting. That will not pay us. Let us be together. Let every region develop at its own pace. The present crop of system we are operating is satanic. Democracy is good, but that's not the way they are practicing democracy in America or in United Kingdom or other Western world. No. We took democracy from them, but we are practicing it in a satanic form. Demons have taken over our sense of reasoning. Enough is enough. The Yorubas, look into yourselves. The enemy within. Until you deal with them, you're going nowhere. A word is enough for the wise. God bless you. Jama'a barkanmu da arziki bana dai PDP ta tafi. Buhari ya nemi ku godiya shugaban jama'ar Najeriya. Jama'a barkanmu da arziki bana dai PDP ta tafi. Buhari ya nemi ku godiya shugaban mulkin Najeriya. Bana mun yi wa malfa jana'iza na madi. Ilé ayé fàájì ni o. Ọgbà ilé tó ṣe sanwó tí ó yá. Ó màmá ní jẹ́ ru ó bẹ̀ dá o. Yo yo yo, yo yo yo, yo yo yo, yo yo yo.
ọ̀kadà ṣàṣà ó tilẹ̀. ó ṣe mọ́ látọ̀nà láwùjọ ọláyàpá. ẹsẹ̀ yan mi ra tata èmi tó lè kọ́ lẹ́nu ìgbà rọdún kan ní. olùwàbùsọ̀lá ṣàmú bàròdì ẹni rẹ̀. Abíọ́dún ọdún làwọn mi èèyàn mi ra tata. torí ọ̀dẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè orí ẹ̀dùn ló máa kú sí. ọ̀dẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè orí ẹ̀dùn ló máa kú sí. ìjà alára ò tán bọ̀rọ̀ àǹjù wọn ò ṣe rí lẹ́jọ́. ọ̀dẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè orí ẹ̀dùn ló máa kú sí. mo lọ ọ̀tá mi mo lọ mo lọ ọ̀tá mi mo lọ. ìṣẹ́ yẹ kẹ́yẹ máa fò lójú ọ̀run. ìṣẹ́ kú kẹ́kù máa rìn nínú ìṣó. ìṣẹ́ já kẹ́já máa wẹ̀ nínú ibú. kìkì nánà dínà mo bẹ̀rẹ̀ mo kọjá. mo lọ ọ̀tá mi mo lọ mo lọ ọ̀tá mi mo lọ. kí yọ̀ mí rà tata. Fowó dé, fowó dé, fowó dé, fowó dé, fowó dé, fowó dé, fowó dé. Fowó dé lọ sọ pé ìmọ̀ bá lọ́wọ́ máa fi lò gbà sára rí o. Àwọn aṣọ tó dáa. Ajang toda, agbádùn ara mi máa ṣe fàájì dọ́gba. Bóyá lọ́la ikú lè dé lójijì. Ẹlẹ́dàkájọ́ ẹ̀dàgbàgbé àti ìsìn. Kíyọ̀ mi ṣá mo máa ròde dáadáa bàbá bùsí. Ẹ wò fọwọ́ dé òru tẹni kankan wọ́n síbí o. Ìsọkúsọ tó ń wọ́n kan mi sọ o. Ayé ṣáta pẹ̀lú ẹ̀ṣù ìrọ́ni o. Ètekéte tó ń wọ́n kan mi sọ o. Yọ̀mí. Ṣebí sínú tẹ́yìn ló fi ń bá wọn lò. Ó máa hùwà ìdá sílẹ̀ o. Ó máa hùwà ìdá sílẹ̀ o. Wàá gbẹ̀yìn lọ sí wọn. Bí wọ́n bá gbẹ̀yìn lọ sí wọn. Ó máa jọra ìyanu fún wọn o. Nine poor, beyond no grace, so nine poor, beyond no grace, nine poor. Àyà òní là ń gbà, kò sẹ́ni tó lè kọ́mọ lẹ́.
ayọ̀lẹ̀ lágbà yomi kò sẹ́ni tó lè gbọ̀ngàn lẹ̀. kò sẹ́ni tó lè gbàyàwó tí mo bá fẹ́ náà èyí tó ṣì fẹ́ràn mi ni. yomi kò sẹ́ni tó lè gbàyàwó tó fẹ́ náà èyí tó ṣì fẹ́ràn mi ni. kó tẹ̀sẹ̀ gbéyàwó lẹ̀ fúnlẹ̀ o àwọn bẹ́lẹ̀ jayọ̀ parí bẹ́lẹ̀ jayọ̀ gbéyàwó lẹ̀ fúnlẹ̀ o. tí ó ní yẹ̀yẹ́ lọ kó wá tán ẹni bá wù kó bẹ́ sọ sàbò àbóso mi. dúpẹ́ máa gbọ́ bàbá sọ títí tán bàbá kò burú àgbo méjì wọn ò gbọ́dọ̀ fún mi nítorí. ó yá kálukú ló ní tiẹ̀ lára ibi tó fi òfin èèyàn oníṣẹ́ lòmí láyé bí orí gbogbo wọn pátá nìmọ́lá bámúbámú ẹni tílẹ̀ bámọ́ níbẹ̀ láwọn. Please let us respect the Almighty Allah as we
TV.